Akí pé akúlédè wòye ò bá dáàdi wa. Ẹ lákùn jẹ́ àlè mọ orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́. Èmi ní sí Ọ̀dọ̀pọ̀ ilé Ọ̀dọ̀pọ̀ ilé ńlá ilé ọba lóko ti ìlú Ìsánlú Ìsin. Ẹ ṣé adúpẹ́ gẹ́gẹ́ bí ọdún tí a ṣe lé ní bàbá, ẹ gẹ́gẹ́ bí olóyè ilé, kí ni àwọn nǹkan tó jẹ́ pé bí àṣà tàbí ti ìdílé ọ̀dọ̀ yín sà? tó ẹ ṣe àṣà ṣe rí ọdún ọjọ́ gbogbo tá à ń ṣe lẹ́nu nígbà tí wọ́n fi bẹ̀rẹ̀ èmi kílè ni mo jẹ bàbá ẹgbẹ́ wọn nígbà yẹn, èmi ni mo jẹ bàbá ẹgbẹ́ wọn tí wọ́n fi bẹ̀rẹ̀ wọ́n ti wọ́n yẹ kí ẹbí tó ọgbọ̀dún wá tí wọ́n tọgbọ̀dún sí i náà fi bẹ̀rẹ̀ àwa ń ṣe ọdún ọjọ́ gbogbo à ń ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ ṣùgbọ́n nígbà tó ń di wọ́n dùn dáadáa ìlú náà tẹ́wọ́ gbà ó di ti gbogbo òdùbá ẹ̀ lónìí bí a ṣe ń ṣe lò ó di ẹ̀kẹta bí ẹ̀kẹrin báyìí tá a ṣe tí ó darí rìn bí eléyìí tá a dùn kí èkókò tó ń gbèlérè kálukú. Kí wá ní ipa kí ni pàtàkì ọdún ayẹyẹ Ajókògùn yìí fún ìlú àti fún ọmọ ibi ìlú Ìsánlú Ìsin lápapọ̀? Ẹ ṣeun, pàtàkì wà ń bẹ̀ ṣe rí àwọn àṣà ìṣẹ̀ǹbáyé tí àwọn baba ńlá baba wa máa ṣe àfẹ́ kó parun òun ni ìlú fi gbé kí ọdún dìde. Bẹ́ẹ̀ bá rí èrè tí wọ́n mọ sí kíní wọ́n kọ Ajókògùn síbẹ̀, àwọn ọmọ ẹgbẹ́ mi yẹn ló mọ̀ ọ́ nígbà yẹn tó ti gbogbo ṣùgbọ́n àfẹ́ kí gbogbo àwọn àṣà ìṣẹ̀lẹ̀ ayé yẹn kó parun òun là sí rán bíi lọ́dọọdún àti àgbà Ìsánlú tí wàá gbà bí ọdún tá a gbọ́dọ̀ má ṣe ní ọdún ni Ọlọ́run kó mọ̀. Ẹ̀sìn àdúgbò bàbá, tá a bá wo ìlú Ìsánlú Ìsin, a rí i pé ẹ̀sìn tí a mọ̀ wá mọ̀ jù lónìí òun ni ẹ̀sìn Kìrìsìtẹ́nì, ẹ̀sìn ìgbàgbọ́. Ǹjẹ́ kí ni ẹ lè sọ sí àwọn tí wọ́n ń rí ọdún yìí bí ọdún ìpadà sínú ìbọ̀rìṣà? Ẹ ṣeun, ṣe rí ẹ̀sìn tí ìṣẹ̀ǹbáyé irú tá à ń ṣe yìí bí ẹni bá àpò kankan jọ ká máa bọ̀ kankan àti ìpàdé àpéwúrẹ́ àpò kankan àpànìyàn ṣe ń gbọ́ àṣà àfẹ́ kó parun kò là fi ṣe eléyìí ò bá gbàgbọ́ wí ṣe ń gbọ́ ìgbàgbọ́ òpé ọmọdé àwọn bàbá tó tako ìgbàgbọ́ àwọn bàbá wa máa ń kọrin kan ní ìgbòsọdẹ pé ìgbàgbọ́ òpé ọmọdé ìgbàgbọ́ òpé ọmọdé bí mo bá ti ṣọ́ọ̀ṣì ní máa gbé mọ́ ìgbàgbọ́ òpé ọmọdé bó ṣe rí nìyẹn ṣé eléyìí kì í ṣe pé ìbọ̀rìṣà àwọn àṣà bàbá ńlá wa la fẹ́ kó parẹ́ la fi ṣe. Ẹ̀sìn adúpẹ́, àwa rí ọ̀pọ̀lọpọ̀ tí kò ka ètò yìí kún pàápàá tí ó jọ ọmọ Ìsánlú tí wọn kì í wọn náání àti wálé bóyá torí ẹ̀rù kan tàbí ìgbọ̀nrán wọlé lè gbà fún wọn. Ìyẹn wà lóòótọ́ ṣé rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní àkókò tí ò ti ṣẹlẹ̀ rí àgàgà bí ẹni pé mọ́mọ́ yìí ní gbé níbi kan lókè ọdẹ ní oníkìní kan ní oníkìní kan ní gbogbo nǹkan wọ̀nyí ó ń dẹ̀rù bá ọ̀pọ̀lọpọ̀ ṣe ṣùgbọ́n èrò àwa ayé àrí ìlú filẹ̀ kò sínú oṣù nínú oṣù tó fẹ́ ní ọdún bí mi ò bá wálé mi ò bá ní wálé ẹ̀mẹ̀ta ìwé mi àbẹ́yọ̀kọ́ rẹ̀. Ìlú Ìsánlú Ìsin kọ́ lẹ̀ ń gbé. Ìsánlú kọ́ ni mo ń gbé, ọ̀rẹ́ ni mo ń gbé. Olóyè ni mi láàfin gbọ́dọ̀ mọ́ rí mi ní. Dandan gbọ́dọ̀ wà nínú pàdé ààfin. Nínú pàdé ààfin bí mi ò bá sí ní pàdé sí àmì àwà ní òfófó báyìí ó dẹ̀ nípa pé. Sí ń bẹ́ẹ̀ nù. Tọ́ àdúpẹ́ ẹ ṣàdúrà fún gbogbo ìlú Ìsánlú Ìsin lápapọ̀, ọba, ìjòyè àti ọmọ olùgbé ìlú Ìsánlú Ìsin. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run rẹ̀ adúró ti wá ìlú Ìsánlú ó ti ń gbòòrò ètò pọ̀ tó máa gbòòrò sí lágbára Ọlọ́run. Ìlú Ìsánlú ti ń ṣe tí ó tún máa tù sí lágbára Ọlọ́run. Gbogbo tí wàá jókòó àlẹ́ ìbá ti sókun àfà tó ti sókun àkókò ti sókun àṣeṣe sókun àgbàná ọ̀rọ̀ èka kúrò ní ọ̀nà ẹni kọ̀ọ̀kan. Gbogbo ibi tí ọmọ Ìsánlú wà ilé ní lóko ní ìlú òyìnbó ní àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ àwọn Ọlọ́run ó darí lórí kálukú wa lórí àrìnrìnàjò ní gbogbo abílé ayé Ọlọ́run ó máa ṣàfihàn àti akẹ́yìn wa gbogbo ohun ẹ̀ kí ni tẹ́lọ̀ tẹ́lẹ̀ kí ni tẹ́lọ̀ ṣe kì í ṣèlú ilé kan ní ìlú Ìsánlú àtàgbègbè Ọlọ́run ìdáwọ́ ẹ̀ tó wọlé tú àṣírí wọn ò dípò bí wọ́n gbé bí àwọn ètè láàárọ̀ àṣírí wọn ó tú bí àwọn ètè lọ́sàn-án àṣírí wọn ó tú bí àwọn ètè lọ́sàn-án àṣírí wọn ó tú gbogbo ibikíbi dáa
mẹ́lẹ̀ wọ́n níbi tí wọ́n lọ wọ́n ní wọ́n jẹ́ kékeré délé owó ìhàntà ni owó òkú wọn ní ìsàtúnfún alákòókò wọn ìsàtúnfún alákòókò wọn olóṣó wà jẹ́ olùdèdè wà sẹ́ ó wà mọ̀ ọ̀dọ́ ni gbogbo wọn ṣe wò yí àṣẹlẹ́rù òjì àìdèdè lọ́fà òkú àgùnmọ́ ó wí sọ owó ẹni ṣe á ṣe nínú ó wà ìsákinlọ́gbẹ́ àìdè sọ̀dàlà lọ́fà àìdèsọ̀kọ̀ṣọ̀kọ̀ kò láàrin ìlú èwọ̀ ni gbogbo kíbi tí gbogbo wa bá rú wa lọ ní ọmọ Ìsánlú lágbára náà a máa bọ̀ láyọ̀ ni o. àmín àṣẹ àmín àṣẹ ìdùnnú àmín àṣẹ àmín. ní ìparí ẹ bá wa dárúkọ yín gangan àtòrúkọ oyè yín àtìdóòlù yín. Ọlátúnjí Ògúnníyì Olóyè. Ọlátúnjí ni wọ́n sọ èmi nínú ẹ̀sìn ìgbàgbọ́ mo ti ṣe James. Orúkọ oyè yín àti ìdóòlù yín. Olóyè Ọ̀dọ̀pọ̀. Olóyè Ọ̀dọ̀pọ̀ ilé ńlá tìlú Ìsánlú Ìsin. Ó dáa ẹ ṣe àdúpẹ́ gan sà nípa ọdún jẹ́ o.